Hello, hello, Akin. Hello, how are you? Hello, Eko ojo meta. Boni, ose ti mo fun dokini ana solo. Jesu. Olo. Ago melo lo fi we. Ago kan oru sabologun se ni o sa yo je. O gba den do. Hey! O wi ba fun o. O gba dun. Ma worry. Yo yo ko ni yele o. Ko ko mi pada bo ba se je o. Baba. Baba 70. Ah, hello. Baba,